síwájú nsìn lórí ọ̀rọ̀ Yorùbá nation wa, ó ti gbé wa wọ another level. Látàrí ohun tí mo rí yìí, ṣé mo pé àti bí ìjẹta ló ti àwọn èèyàn mi, sísítà mi Àṣàkẹ́, àwọn èèyàn kọ̀ọ̀kan, àwọn akọni nínú ìjàngbara wọ́n ti sọ̀rọ̀ lé, ṣùgbọ́n mi kò tí chance ò tí ì sí lọ púpọ̀ láti sọ̀rọ̀ lé. Bàbá Bọ́lá Ahmed Tinubu jẹ́ kó yé gbogbo àgbáyé wípé àwọn agbésùmọ̀mí, jàǹdùkú àti ẹgbẹ́ tí ń pè fún ìyapa tí ń dúnkokò mọ́ àlàáfíà Nàìjíríà, ẹ kojú wọn kí ẹ sì ṣẹ́gun wọn. Àwọn wo ló ń bá wí? Àwọn ológun. Ẹ̀yin èèyàn mi, èmi mọ̀ pé ẹ ti rí àwọn àtẹ̀jíṣẹ́ yìí lórí àwọn pláfọ́ọ̀mù kọ̀ọ̀kan. Ẹ ti rí àtẹ̀jíṣẹ́ lórí àwọn pláfọ́ọ̀mù kọ̀ọ̀kan, ṣùgbọ́n èyí tẹ́ fẹ́ gbọ́ lẹ́nu èmi àròlé lórí ohun tó ń ṣẹlẹ̀. Mo fẹ́ gbà yín ní tùǹgbà, fáàtì tùǹgbà ni mo fẹ́ gbà yín lénìí. Mo fẹ́ gbé yín débẹ̀ gangan. Mo wá fẹ́ gbé gbogbo àwọn olóṣèlú, ìwọ tó mọ̀ pé olóṣèlú ni ẹ́ táìmù ẹ límìtì sà. Eléyìí ò ṣe pé sórí ìkòkò tí Bọ́lá Ahmed tó ń fẹ́ máa dàpọ̀ fẹ́ máa dún wà láìtàlẹ̀, eléyìí ò ṣe, kì í ṣe ìdúnkokò mọ́. Ó ti yé, ẹ̀yin gọ́gọ́gọ́ lẹ gbọ́dọ̀ máa bẹ̀rù, ẹ̀yin gangan lẹ́ni nǹkan tí Bọ́lá Ahmed Tinubu sọ yìí. Ṣẹ́rí tí Bọ́lá Ahmed Tinubu sọ yìí, agbésùmọ̀mí, ṣẹ́rí Yorùbá nation yẹn ayọ́ kúrò, àwọn tó ń pè fún ìyapa yẹn ayọ̀ yẹn kúrò. Ó ti yé, agbésùmọ̀mí, ẹ̀yin olóṣèlú, gbogbo ẹ̀yin olóṣèlú, àwa ikọ̀ tí Olódùmarè gbé dìde tó jẹ́ ikọ̀ ajìjàngbara, àwa la máa ṣẹ́gun yín. Ṣé ń gbọ́ mi? Gbogbo ẹ̀yin olóṣèlú, ìwọ, mo sọ fún ẹ, mi ìfẹ́ mọrú olóṣèlú tó jẹ́, báyọ̀ o bá wọn campaign ní olóṣèlú náà ni ẹ́. Ó ti yé, o wà lára wọn. Eléyìí tí Bọ́lá Ahmed Tinubu sọ yìí, tó ní àwọn agbésùmọ̀mí, jàǹdùkú àti ẹgbẹ́ tó ń pè fún ìyapa dúnkokò mọ́ àlàáfíà Nàìjíríà, ẹ kojú wọn kí ẹ sì ṣẹ́gun wọn. So àwa wá sọ sí pé àwọn agbésùmọ̀mí, jàǹdùkú àti àwọn olóṣèlú tí wọ́n ń dúnkokò mọ́ àlàáfíà ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá, àwa wá pé àwọn ọmọ ogun ọ̀run, Olódùmarè, àwọn adẹ́dà lórí ọ̀rọ̀ lórí pé wọ́n fi wọ́n ṣẹ́ṣó ni, yálà olóṣèlú ló lò wọ́n, yálà wọ́n kúkú òjijì láì tọ́jọ́ ni, yálà wọ́n jẹ̀yàjẹ̀yànú Nàìjíríà tó fi kú ni. A wá pé gbogbo àwọn spiriti kí wọ́n bá wa kojú yín, kí wọ́n sì ṣẹ́gun yín. So àwọn ò ní sójà kọ̀ọ̀kan la fẹ́ gbéṣẹ́ fún anything now, ṣùgbọ́n àwa ń bọ̀, àwa ikọ̀ ajìjàngbara, ẹ máa rí wa face to face. À ń bọ̀, ẹ wojú mi dáadáa. Àrólé bàbá tẹ́ntẹ́ ni o, Olúmike Ọbalọ́lá JP, ajìjàngbara fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Odùduwà, ìránṣẹ́ Olódùmarè, ẹ máa rí wa lójúkojú. Now, kí ni mo fẹ́ try láti sọ fún yín? Ẹ̀yin olóṣèlú Nàìjíríà, ẹ máa gbáradì, in tó ń bọ̀ lórí yín ẹ lè jẹ́ tán látorí kásẹ́lọ̀ sókè. In tó ń bọ̀ lórí yín ẹ lè jẹ́ tán because gbogbo yín jàǹdùkú ni yín. Jàǹdùkú, gbogbo àwọn resources wa nílẹ̀ kóòtù òjíire, ẹ̀yin lẹ dáko lọ́wọ́. Jàǹdùkú, mo ń bọ̀, mi tí dé, ẹ ṣe sùúrù ẹ̀yin èèyàn mi. Now, ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ fún yín léyìí, mi tí fẹ́ gbé yín débẹ̀ tán, ẹ jẹ́ sáré fi fídíò yìí, ẹ̀yin olóṣèlú Nàìjíríà, mo fẹ́ play fídíò yìí fún yín. Mo fẹ́ play fídíò ìtàn pè ní ẹ̀tọ́ ọmọnìyàn, ọmọ nílùú, ìtàn pè ní ẹ̀tọ́ tí ìtàn, okay, ẹ jẹ́ kí n sọ agbára tó wà lọ́wọ́ àwa tí a jẹ́ tá kì í ṣe olóṣèlú, tá a jẹ́ tá a jẹ́ ọmọ nílùú, àbí kí n sọ pé tá a jẹ́ àwa mẹ̀kúnnù, àbí okay, jẹ́ ìlú báyìí, àwa ọmọ onílùú, ọmọ onílẹ̀,
ṣe pé àwa la gbé yín síbẹ̀ ẹ o mo fẹ́ play fídíò kan fún yín ẹ̀yin èèyàn mi mo bẹ̀ yín ẹ̀yin ọmọ aládé tẹ́ bá ń wò mí ẹ̀yin náà mọ̀ pé ẹ lè wo ètò mi kẹ́ má rí nǹkan kan mú ṣe rí fídíò tòní mo ló máa lágbára díẹ̀ sẹ́ Bọ́lá Ahmed Tinubu ó ń wò níwò pé òun fẹ́ dúnkokò mọ́ wọn kò dẹ̀ mọ̀ wípé gbogbo ìkòkò tó ń ṣe wọ́n ni wọ́n gbé jáde because a ti lé wọn kàn gírí a ti lé wọn débì kan tó ti wò sọ́tún wò sósì wọ́n ti wo àríwá wọ́n ti wo ìwọ̀ oòrùn wọ́n ti wo ìlà oòrùn wọ́n ti rí pé a ti fẹ́ súnmọ́ wọn dé kọ́nà bẹ́ẹ̀ dẹ̀ rèé ẹ̀yin èèyàn mi ẹ ṣe sùúrù náà ẹ bá mi share fídíò yìí ẹ jẹ́ kí n play fídíò yìí fún yín gbogbo ọmọ kóòtù òjìrì ẹ jọ̀ọ́ ẹ bá mi pín fídíò yìí mo fẹ́ kó dọ́dọ̀ àwọn olóṣèlú kí wọ́n mọ nǹkan kí wọ́n mọ bí ọmọ nílùú ìtọ́ ń pè ní pé ọmọ nílùú tí agbára tán bá lo agbára Bọ́lá Ahmed Tinubu àti gbogbo ẹ̀yin olóṣèlú ilẹ̀ Yorùbá pátápátá àbí ilẹ̀ Nàìjíríà pátápátá ọ̀ọ́kẹ́ kan sọ pé nílẹ̀ Yorùbá torí ìyẹn ló kàn mí jù ṣe rí ẹ ti gbé wa kọjá level tá wà tẹ́lẹ̀ ó ti yé mo dẹ̀ ń sọ mo tún sọ ṣe rí bá a ṣe máa bẹ̀rẹ̀ ń sìn ó máa yàtọ̀ sí bẹ́ẹ̀ yín gan ṣe lérò tẹ́lẹ̀ torí pé ẹ̀yin èèyàn mi ẹ jọ̀ọ́ ẹ má bínú ọ̀rọ̀ yẹn ń gbé mi mo fẹ́ play fídíò yìí náà kí n tó sọ anything mo fẹ́ play fídíò yìí kí n tiẹ̀ tó sọ nǹkan kan mo fẹ́ play fídíò yìí ok kí n tó wá play fídíò yẹn mo máa narrate nǹkan kan ẹ̀yin èèyàn mi mo fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ìlú tí mo wà yìí ni mo ti kọ́kọ́ máa bẹ̀rẹ̀ sí sọ ọ̀rọ̀ mi tó máa yé yín Bọ́lá Ahmed Tinubu wọ́n wò pé bí wọ́n ṣe ń tẹ ojú bí àwọn olóṣèlú ṣe ń tẹ ojú everybody mọ́lẹ̀ ni wọ́n ṣe gbà pé wọ́n ṣe lè tẹ ojú Yorùbá nation mọ́lẹ̀ tí ò dẹ̀ lè ṣeé ṣe Bọ́lá Ahmed Tinubu ti wò ó àwọn olóṣèlú Nàìjíríà ti wò ó number one kò sí nǹkan tó ń jẹ́ OPC mọ́ wọ́n ti bà yí OPC jẹ́ ó ti yé kò sí nǹkan tó ń yí Àgbẹ̀kọ̀yà nǹkan tí Bọ́lá Ahmed Tinubu ṣe lo nǹkan tó fẹ́ lò yẹn nìyẹn o torí pé àwa Yorùbá nation sìn àwa la dúró ní dúró ìjàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn ìpè fún orílẹ̀-èdè wa because àwa la dúró sìn gẹ́gẹ́ bíi pé a fẹ́ gba ilẹ̀ wa padà ó ti yé now kò sí nǹkan tó jẹ́ OPC mọ́ wọ́n ti pa OPC ẹ kàn lè bá wọ pé OPC eléyìí ó ti yé agbára wọn láti jà fún Yorùbá kò sí ń bẹ̀ mọ́ ó ti yé Àgbẹ̀kọ̀yà agbára wọn láti jà fún ilẹ̀ Yorùbá ní pàtàkì lọ́wọ́ tá a wà yìí láti ẹ̀ ti fọ́n síta gan kọ́ tí ẹ̀ dá gbogbo nǹkan rú pé ẹ̀yin ìjọba yìí ó yá ẹ kúrò ní governor's house ẹ kúrò níbi báyìí ẹ kúrò ní secretariat ẹ kúrò níbi báyìí kò sí agbára yẹn mọ́ àwọn lọ́yàsì wa táwọn náà tún yẹ kó tún dúró kó tún jà fún wa gbogbo wọn ó ti yé Nàìjíríà ni gbogbo wọn wà tí wọ́n ń ṣiṣẹ́ fún now Bọ́lá Ahmed Tinubu wá rí nírí wípé àwa tá jẹ́ Yorùbá nation yìí ẹ má gbà pé bóyá àwọn náà ò ní àwọn nǹkan kan bíi àfimúfínlẹ̀ tán lè máa wo pé kí náà fẹ́ ṣe kí náà fẹ́ dọ́lára àwọn nǹkan tá à ń ṣe tá à ń dọ́lára tí ò tí ì jáde òun ni wọ́n rí wọ́n fi mú fẹ́ni wọ́n lọ rò ó fún dìmánà yìí pé wò ó tètè fohùn síta o bóyá ó máa ká àwọn ará abí lọ́wọ́ kó o bóyá ó máa tètè ká wọn lọ́wọ́ kó o tètè fohùn síta o kí àwọn gáìsì báwo tún máa ṣe o torí àwọn kọ̀ọ̀kan báyìí ló ń lọ ìkọ̀kọ̀ báyìí ló ń lọ o tó dẹ̀ jẹ mọ́ pé ó gba ìlànà òfin tí ìṣẹ́ pé bá wọ́n rúfin ṣùgbọ́n tí kinní bá búyọ wàhálà máa dé bá ẹ o mo rò pé nǹkan tó ń jẹyọ lọ́dọ̀ wọn nìyẹn torí pé wọ́n rí nírí wípé àwa Yorùbá tá a jẹ́ Yorùbá nation
bàbá wa Akíntóyè ṣì ń sọ fún wa pé kí Mega Rally ṣì máa lọ. Olóyè Ìgbòho sọ pé ẹ̀yin ọmọ yìí ẹ sì máa ṣe nǹkan tẹ́ ń ṣe lọ́sẹ̀. Yorùbá Nation ya máa gbà á àtàwọn nǹkan míì tá a tún lè máa fẹnu sọ torí àwọn ò sọ jáde lẹ́nu. Ó ti yé, kì í ṣe nǹkan tó lè máa pariwo, wọn ò lè pariwo ẹ̀, àwa náà ò ní pariwo ẹ̀. Àjọdé bá gbogbo wa lójijì ni. Now, àwa lẹnìkan tó dúró ń sìn tó wá ń jà fún Yorùbá. Lẹ́nu ìgbà tí èmi àrólé ọmọ bàbá tẹ́tẹ̀ tí mo jáde tí mo sọ̀rọ̀ nípa àrá, ẹ jẹ́ a máa ṣe báyìí. Ẹ̀ẹ́dọ́ náà èmi kàn sọ tèmi ni. Ṣùgbọ́n mo fi ń dá yín lójú pé lẹ́ni báyìí mo tún máa fún yín ní another video tí àwọn yẹn wọ́n tún gbàdúrà sọ́lọ́run pé Ọlọ́run dákun tó bá wa rọ òjò àrá sórí àwọn ọ̀tá wa. Àrá tó pa màálù níbi tó tẹ̀ pa màálù, ó tún pa àwọn tó da màálù. Àrá tó pa gbogbo, ó pa wọ́n papọ̀. Máa fún yín ní fídíò yẹn, ẹ rí. So, a lot of things. Now, mo wá fẹ́ sọ fún gbogbo àgbáyé, àbí no, gbogbo okay, ọmọ Yorùbá tó wà lágbàáyé. Mandela. Yeah, good of you. Now, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, Bọ́lá gbogbo ẹ̀yin olóṣèlú ilẹ̀ Yorùbá, mo fẹ́ kẹ́ gbọ́ ilé tí mo fẹ́ sọ yìí. Mo fẹ́ kẹ́ la etí yín kẹ́ gbọ́ ilé tí fẹ́ sọ yìí. Tí mo fẹ́ sọ yìí, mo fẹ́ kẹ́ gbọ́. Bí àwa Yorùbá Nation bá a ṣe máa bẹ̀rẹ̀ sí ní operate, bá a ṣe máa bẹ̀rẹ̀ sí ní operate láìpẹ́ yìí, mo fẹ́ kọ fi fídíò kan wọ̀nyí kẹ́kọ̀ọ́ wò bó ṣe rí, bó ṣe ń lọ. Ó ti yé, nílùú South Africa tá wà lọ́wọ́lọ́wọ́ bá mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwa tá a jálejò a ní access sí public hospital àwọn ọmọ. Bọ́lá Ahmed Tinubu, gbogbo ẹ̀yin olóṣèlú, ẹ jọ̀ọ́ ẹ listen sí part tí mo fẹ́ sọ yìí. Gbogbo ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́ ẹ listen sí part tí mo fẹ́ sọ yìí. Mo fẹ́ kẹ́ listen sí. Mo ní lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Àwa tí a jẹ́ àlejò a ní access sí public hospital àwọn nílùú yìí. Ó bá ní ID kò ní kò dọ́mọ nílùú wọn, ọmọ nílùú wọn, kò ti gba pálí ọmọ nílùú wọn, kò ti ní citizenship ẹ nílùú yìí. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ wọn a ní access sí public hospital wọn. Wọ́n ní òfin wọn bó sọ wípé any foreigner kó lọ máa lo private. Òfin wọn kan náà ló dẹ̀ tún sọ pé gbogbo ẹni tó bá gbé nílùú yìí o ló ní access láti gba ìtọ́jú ìwòsàn ọ̀fẹ́. Ó ti yé, ṣàpò di méjì, ẹyọ kan yẹn là ń wá mú dání. Now, àwọn guys kan nílùú yìí wọ́n pera wọn ní Operation Dudula. Bí pé bí àwa Yorùbá Nation ṣe dìde yìí bẹ́ẹ̀ ó tẹ̀ tó wá ìdóònà ìkan náà ni bẹ́ẹ̀ kákọ̀tọ̀ ká lò báyìí bí àwọn OPC. Ẹ jọ̀ọ́ ẹ̀yin èèyàn mi, ẹ farabalẹ̀ dáadáa o, ẹ bá mi share ètò yìí o fún Bọ́lá Ahmed Tinubu, fún gbogbo olóṣèlú tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà ní pàtàkì ní ilẹ̀ Yorùbá wa. Ìtàn agbára ọmọ nílùú. Now, àwọn guys yẹn wọ́n kóra wọn jọ ní abi 2023, I think, yeah, that time wọ́n kóra wọn jọ, wọ́n fọ́ọ̀mù group kan. Ṣé mọ̀ pé tẹ́lẹ̀ ẹ máa ń gbọ́ xenophobic nílùú yìí tí wọ́n máa ń pa àlejò tí wọ́n bá ti bí tí wọ́n á ní kí àlejò padà sí ìlú wọn, pé gbogbo nǹkan tí wọ́n ṣe fún wọn nílùú yìí, pé ìlú wọn ọmọ ìlú ni wọ́n ṣe fún, tí wọ́n bá àwọn àlejò jà tí wọ́n pa àlejò ńgbà yẹn. Now, mo wá fẹ́ jẹ́ kó yé yín wípé now lọ́wọ́ tá wà yìí sìn, àwọn ọmọ nílùú yìí kò sí tó jẹ́ xenophobia mọ́ sìn, ṣùgbọ́n xenophobia yẹn ìjọba gangan ló wá ń ṣe fún wa lábẹ́lẹ̀. Ó ti yé, látàrí wípé wọ́n fẹ́ lé gbogbo àlejò, wọ́n fẹ́ lénu wa lọ. Èyí tí ò bá lọ nínú wa á fún ara ẹ̀ ló máa, nígbà tí ò bá private hospital wọn bí tó bá fẹ́ gba ìtọ́jú pé o kò wọlé lásán wà kó sọ 2 million naira owó wọn níbí, 2 million naira lówó Nàìjíríà lówó wọn níbí ló máa kó san. So gbogbo àwọn èèyàn mo ṣe ń bá yín sọ̀rọ̀ 150 èèyàn ló kú tí wọ́n ní access.
lady kan ní láti lọ sí clinic àwọn guys yẹn wọ́n fọ́ọ̀mù ara wọn pera wọn l'Operation Dùrúlà now wọ́n wá lọ ń dúró sí hospital káàkiri gbogbo ilé hospital tó jẹ́ ti ìjọba wọ́n lọ dúró síbẹ̀ ṣe pé kò sí xenophobia mọ́ bẹ́ẹ̀ ti àwọn so àwọn organisation wọ́n kàn lọ register ni o pé wọ́n fẹ́ gba ìlú wọn padà ìjọba ṣe kí ni ó buwọ́lù pé kọ́ máa ṣe mọ̀ pé kò sí pọ́ńdó kò sí jà mọ́ now wọ́n wá lọ ń dúró thank you wọ́n wá lọ ń dúró put everything inside wọ́n wá lọ ń dúró sí hospital so ìwọ tó bá ti ń bọ̀ tó bá ti débẹ̀ báyìí gbàǹsì wọ́n á béèrè lọ́wọ́ ẹ wọ́n á ti sọ̀dẹ̀lú sí ẹ tó o bá ti mọ̀ wọ́n á kọ́ lé ẹ wọ́n á lé ẹ àbí kọ́ tiẹ̀ wọ́n àwọn Ethiopia wọ́n kóra wọn lọ́bẹ̀ tí wọ́n lọ jà wọ́n lù wọ́n èmi wọ́n gún lọ́bẹ nídìí níwájú hospital wọ́n gún lọ́bẹ nídìí kò lu hospital wọ́n ní kó gbé lọ sí private nígbà tó gún lọ́bẹ àwọn ọlọ́pàá wà lọ́dọ̀ wọn o àwọn ọ̀rọ̀ tí mo sọ yẹn béèrè o anybody tó bá lọ́mọ sí South Africa yìí ẹni àrùlé sọ báyìí ẹ béèrè ó ń sì ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ 120 people èèyàn ló kú ní area àbí tí ò jìnnà sọ́dọ̀ mi bì ni wọ́n kú èèkàn bímọ ó bímọ sínú mọ́tò wọ́n gbé wá síbẹ̀ wọ́n dá padà inú mọ́tò ló bímọ sí so now àwọn ìjọba wọn gbogbo àwọn tó ń tajà ní street tó ti issue permit fún láti tajà ó ti yé yìí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbá wọn yọ lórí system wọ́n bẹ̀rẹ̀ sí ní gbá wọn yọ tó bá ti expire bẹ́yẹn wọ́n bá ti expire tó bá ti mú káàdì yẹn lọ wọn ò ní renew ẹ̀ mọ́ wọ́n ní wọn ò fẹ́ àlejò mọ́ so wọ́n tún ṣe kan front wọ́n fi ọmọ nílùú síwájú wọ́n fàlejò sẹ́yìn wọ́n ní kò sí tó jọ pé fẹ́ àlejò náà ní kinní so ní style wọ́n gbaṣẹ́ lọ́wọ́ àwa àlejò pàmìtì ẹ tó bá ti gbà oníwèé ìgbélú tó bá ti jẹ́ pé àlejò ni ẹ wọ́n gba ẹ yọ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ ó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí mo ṣe bá yín sọ̀rọ̀ yìí now àwọn èèyàn wá ń kú àwọn èèyàn tó yẹ kó gba ìwòsàn tí wọ́n deny wọn ní ilé ìwòsàn wọ́n wá ń kú nílùú yìí now àwọn operation yẹn tí wọ́n pera wọn ní Operation Dùrúlà tó ń gbéra wọn kiri tó ń hùwà kínní yẹn now àwọn ọlọ́pàá wọn president wa jáde president wọn jáde ó lóun condemn ẹ o pé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ò ṣe bẹ̀tì irọ́ ni o ní lọ́wọ́lẹ̀ àwa táwa ń bí la mọ̀ bó ṣe ń lọ o lọ́wọ́lẹ̀ inú wọn ń dùn sí pé àìmọye àlejò ló ti fìlú ilẹ̀ mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí àwọn tó kú ti kú bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí ni o àwọn tó kú ti kú bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí so nílùú yìí sì kò rọgbọ fún àlejò báyìí so wọ́n bìlí pé eléyìí tá máa fi kó pátákó ṣe máa bá yín jà ẹyẹ padà sílùú yín fún ara yín lẹ máa fìlú lẹ̀ ńgbà tẹ́ ẹ̀ bá lè ṣiṣẹ́ wọ́n ti gba pàmìtì lọ́wọ́ yín ibi tẹ́ ilé ìwòsàn tó ti yẹ kẹ́ tútù gba ìwòsàn lọ́fẹ̀ẹ́ wọ́n tútù deny yín náà sì wọ́n fi sójà ara tiwọn wọ́n rìkúrútù sójà wọn síbẹ̀ ni bó ṣe ṣe rálì yẹn báyìí wọ́n á rìkúrútù sójà wọn síbẹ̀ bá ṣe wọ́n á rìkúrútù sójà wọn síbẹ̀ wọ́n clean ìlú wọn ò fẹ́ rálejò mọ́ ó ti yé now wọ́n wá ṣe interview ẹgbẹ́ nǹkan tí lady yìí sọ ẹ̀yin olóṣèlú Nàìjíríà mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ nǹkan tí mo sọ kẹ́ ẹ dẹ̀ wo fídíò yìí ìdí tí ẹ̀yin gan lọ́wọ́ tẹ́ wà yìí ẹ̀rù gbọ́dọ̀ máa bà yín àyà yín gbọ́dọ̀ máa já torí ṣe rí fọ́ọ̀mù tá a máa gbé wá lélẹ́yìí tẹ́ ẹ fẹ́ kí ẹsẹ̀ tẹ́ ti ẹsẹ̀ bọ̀ yìí tó bá jẹ́ pé àjọ ní ìlú yẹn ni àbẹ́yìn lẹ ní tẹ́ ẹ kò fẹ́ máa fìyà jẹ wá àájọ sọ ó ti yé ṣé mọ̀ pé àti ìbá yín nu mò ń bọ̀ ná mi tí dé ẹ ṣe sùúrù ẹ̀yin èèyàn mi ẹ kò bá mi wo fídíò tí mo fẹ́ play yìí ẹ bá mi wo fídíò yìí kẹ́ gbọ́ nǹkan tí arábìnrin yìí sọ ẹni president wọn rèé o fídíò yẹn dà jẹ́ mú bí
Operation Dudula have been conducting raids on various hijacked buildings in Rosettenville here in Johannesburg amid rising tensions over illegal property occupations. Now, the group claims that many South African citizens are actually left homeless while these buildings are taken over, often by foreign nationals, and also accuse police of inaction. There are also allegations that the recent protests have now turned violent, and we have decided to reach out now to Operation Dudula for their official response and, of course, to bring us their side of the story. And joining us here in studio is, of course, Operation Dudula President, Ms. Zandile Dabula. Zandile, it's great to have you with us in studio. A very good afternoon. So I'm sure you saw the interview that I had. Ẹjọ́ ẹ̀yin olóṣèlú Nàìjíríà ẹ list sí interview yìí o. Gbogbo ọmọ Yorùbá ẹjọ́ ẹ list sí interview yìí o. Ẹjọ́ ẹ list o. Ṣé láwọn guys níbi tó ń ṣe dé wọ́n tún wọ ilé o, wọ́n wọ flat o. Oníwèé o níwèé wọ́n gbé ẹ jáde, wọ́n kọ dalilu bò ẹ. Wọ́n ń kàn ẹsẹ̀ èèyàn o. Láwọn guys tẹ́ wò yìí l'Operation Dudula. Ọlọ́pàá dẹ̀ máa wà ńbẹ̀ ó máa gbójú báyìí ni. Láwọn guys wọ́n ya ojúlé sójúlé o níbi tó ń ṣe dé. Wọ́n ní wọn ò fẹ́ àlejò pé àlejò pé ó ti ẹ gbọ́ interview ẹjọ́ ẹ bá mi share fídíò ẹ̀ fún gbogbo olóṣèlú Nàìjíríà o. Ẹ bá mi share ẹ̀ fún gbogbo olóṣèlú Nàìjíríà o. Ó ti yé ẹjọ́ ẹ bá mi share ẹ̀ ẹjọ́. There are also allegations that the recent protests have now turned violent, and we have decided to reach out now to Operation Dudula for their official response and, of course, to bring us their side of the story. And joining us here in studio is, of course, Operation Dudula President, Ms. Zandile Dabula. Zandile, it's great to have you with us in studio. A very good afternoon. So I'm sure you saw the interview that I had with the human rights activist yesterday, basically saying there's acts of vigilantism with some of the campaigns that you've undertaken in trying to address the situation with these hijacked buildings and illegal immigration as a whole. So talk to us about that. What is your response to that? Now, firstly, thank you so much for giving us the time to come and express, though I know it will not be enough time. But, firstly, these human rights commissions, the human rights activists, they need to come clean and come out and tell us who are they? Who are they actually supporting, and who are they advocating for? Because to us it looks as if they are advocating for foreign nationals. Now I'm saying this because in many incidents that we had kids that died of poisonous food. We did not see them. We have kids that are being raped by foreign nationals. I mean, we see it on all social media platforms, but they are nowhere to be seen. But immediately when you touch the issues of foreign nationals, and then they come out, they even have the audacity to take us to court. Now, we are, as Operation Dudula, are the mouthpiece of South Africans, and nobody will stop us because we cannot just sit back and watch our country going down the drain. Mm-hmm. I mean, our buildings are dilapidating. These people are hijacking. I mean, these people are criminals. The minute you cross the border and you don't have a proper document, that makes you a criminal. Now, why are these NGOs advocating for criminals? Are they promoting criminality? Are they promoting a lawless country? So I'm still saying we're going to close them down because South Africans are hurtful. And we are not vigilantes. I mean, if you have seen yesterday's operation, because it's all over social media platform, we asked the police that now that you're here, please intervene. We have properties that are hijacked by foreigners, whether they're legal or not, but they're not supposed to be occupying those properties. Properties are belonging to the city. If you check on the system, it tells you that the property belongs to the city, but you have a non-South African who lives in those property. We had complainants because we are invited by the community of Rosettenville to say that we are tired. I wanted to ask who gave you the mandate. Yes. We are invited because the crime rate is too high. I mean, there's killings in Rosettenville and people are unsafe. And they say it's because of all of these hijacked properties that are harboring illegal migrants, prostitution, drugs that are happening in those properties. I mean, that's the same reason why we went to the city and said, you need to intervene because illegal connections, water, rates are not being connected. The city is not getting any revenue because those people have connected illegally. I mean, it's not that we just sucking things out of our own minds and all that, but it's evident. Mm-hmm. We've seen it. We've seen illegal connection and all that. And unfortunately, there's no vigilantism, but we have police that chooses not to do their job. Mm-hmm. We see the police vehicles
roaming around, using our tax money, because that fuel that's poured in those vehicles is our tax money. Zandile, but they're doing nothing to help the communities. Every time when the community goes to the station and seek help, they've been told that there are no vans. Not even the station commander is willing to help these people. These victims, the people that invited us there, they've lost their properties. I mean, there's a lady that was interviewed and explained how she lost her property in the hands of foreign nationals. The case is there at the station, but the station is doing nothing about it. Look, let's understand this, Zandile, because there seems to be this issue of which legal framework or mandate are you actually operating under as citizens, as an organization, to go on your own and conduct these raids. So maybe take us through that. So we are the citizens of this country, like you correctly said, and we have the right to citizens' arrest. So if we suspect that there's a criminality or there's an element of a criminality that's taking place in that property, we have the right to go there and make sure that we report it. Or if the person is, we're able to take the person, send them to the station. But in this case, we are saying that police, because now that you're here, we want to go and show you where the criminal activities are happening. Then you can act. Yes, we are told about processes, that we need to have court orders, eviction orders. I mean, talking about a disgruntled old lady who is unemployed, lost her husband, has no means of making a living. And then you want to take that lady going all over courts. Obviously, she will fail. That's how they hijack these properties, because they know that South Africans don't have money to take them to court and get those eviction orders and hand them over to the sheriff so that they can be evicted. Now, I was asking yesterday that, now you're telling me about all the processes of reclaiming the property. Which process are the hijackers taking? Because they just come and evict South Africans in those properties, and they're using you as law enforcers with fake eviction orders. And we know this, we've seen it, people have fought, but the police are just against their own citizens. Zandile, let's talk about the reason and motivation for going this route as Operation Dudula. I'm asking this because as citizens, I mean, you hear the issue of service delivery issues. I'm going to reiterate once again. When citizens are fed up and the authorities do not listen, who's supposed to take over? But have you, in your grassroots engagements, tried to engage with any government authorities, any relevant authorities? What are some of the responses that you receive when you actually try to go the legal route before you undertake your raiding actions? Let me take you back when Operation Dudula was formed. Our very first march was to the city of Joburg, because it started in Joburg. And one of our demands was that we want the city to reclaim back the properties, because they need to be turned into RDP houses. I mean, the situation was not as bad as it is today. That was one of the demands, to say that we want to help. How do we help each other claim the hijacked properties in the CBDs? But no one listened to us. I mean, we've been to all the departments. We marched to the Department of Home Affairs. We've marched to even the president himself. We went to the union buildings. And we handed over a memorandum that, you know, we even asked that, can we have a state of emergency when it comes to immigration? Because it's out of hand now. What report back are you getting? We're not getting any report back, not even an acknowledgement of our memorandum. But hey, you would see the president all over talking about how we are vigilantes. And yet we are trying to... Have you been necklacing people during your parades? Have you been killing people? Are there people that are maybe hijacking some of your protest action as vigilantes and making it as if it's Operation Dudula that is actually necklacing those individuals? There was xenophobic attacks before Operation Dudula was born. Yes. Ever since Operation Dudula was born, we try by all means to act within the confines of the law. You'd see in all our operations, because we apply for Section 205 when we have our marches and operations, and we are granted permission to go. That's why you will see visibility, police visibility. Is this the Section 205 that the police were squabbling with you about yesterday? What happened there? Because apparently you said you had the documents and you couldn't produce the documents. No, the documents we're talking about were the documents of the victims, that they are the rightful owners of the properties. And they have been, some of them have been to court to fight for these properties. But because they are being bullied by foreigners,
that's why they're still unable to occupy their homes. Now, the 205, we did not apply for 205 because that was not a march. That was an operation. So we were at a meeting point, moving from point A to point B to the houses, and it was not a march. So we didn't want to close any streets, and sometimes maybe our police also need to go back, and they must be educated with their own laws, because it seems like they don't even understand. They don't even know that we as citizens can effect citizens' arrest. So every time when you talk about citizens' arrest, they're like we're talking about, it's news to them. So the government really needs to do something, because while we will not just watch our country go down the drain, because our children will suffer, and things are getting bad every day. I mean, you go to the CBDs, not just Joburg, any CBD, you'll notice that most of the people are nationals. Look, let's talk about maybe our son will suffer. I mean, how disciplining your members when you go on these raids, and also what are you told when you ask for like police assistance or accompaniment, just an escort to come with you to those areas? Because we also saw similar action pertaining to some of the health facilities in and around, in fact, the whole country in particular this week. Now, I'm glad that you're saying the whole country, because now this is a sign that South Africans are really up to here. I mean, we always ask for permission when we go to these operations, but we are denied. Then we tell them that now that you don't want us to do them, can we see you do them? But they do nothing about them. This very same Rosettenville incident and the operations, we've sent emails to the station commander to say that on this day we will have such an operation. Can you please escort us or accompany us so that we can pinpoint the houses? So you can furnish us with that if we actually even ask you. We have all the proof, because I was even referred to the provincial office, and the provincial office said, no, that's at the level of a station, and we did just that. We report. I mean, we act within the confines of the law. It's just that we have a government that does not have a will to deal with the immigration issue, and I don't know why is it that the president can see that the country is going down the drain, but he decides to turn a blind eye. Maybe he needs to come out and tell us that, you know what, I don't want to deal with this issue. I am not for South Africans. You guys can see how you sort yourselves out, because we cannot have a president that will prioritize foreign nationals over us. I mean, even now, he's busy fighting the Palestine and Israel fights, seeking for peace there. But the same thing that's happening in that country, it's going to happen here in South Africa, because we have more foreigners, and it looks like we are being overnumbered now. The foreign nationals that are in this country are way over South Africans. Zandile, there is a national dialogue that is touted to come through. Ẹ̀yin èèyàn mi, ṣé ẹ gbọ́? Ẹ̀yin olóṣèlú Nàìjíríà, ṣé rí pàtì tí mo play fún yín yìí, mo lérò pé ẹ gbọ́ dáadáa. Oyè, àwọn kan dìde tí wọ́n jí ọmọ nílùú, tí wọ́n jẹ́ ajàfún ẹ̀tọ́ ọmọ èèyàn, wọ́n lọ rẹ́gísítà lọ́dọ̀ ìjọba pé wọ́n fẹ́ jà fún ìlú wọn láti make sure pé ìlú wọn dáa. Wọ́n kàn lọ rẹ́gísítà bí security something, báwọn tiẹ̀ jẹ́ kọ́mọ̀ gan, bẹ̀tẹ̀ èmi mọ̀ pé wọ́n mọ̀ sí. Ó ti yé, torí pé ọlọ́pàá wà ń bí tó fi gún bọ̀bọ́ yẹn lọ́bẹ nídìí níwájú hospital wọn ńlá ń bí. Ó yé yín. Now, ṣé rí àwọn guys yìí, ẹgbọ́n nǹkan tó sọ, wọ́n ní wọ́n ń jà pé kí àwọn ọmọ wọn má bàa sọ́fà, pé àwa àlejò àti pọ̀jù nílùú wọn, kó ní kálukú wa padà sí kékeré. Interview fún president wọn rèé, olórí wọn lóbìnrin tó ń sọ̀rọ̀ yẹn o. Now, ẹ jẹ́ fún yín ní fídíò kan sí. Now, ẹ wo fídíò yìí. All right. Are you immigration? You are not an immigration. This is my ID book. And this is my ID book. And you give me the right. No, you don't have the right. Come and take advantage. No, you are not an. Are you an immigration officer? Are you immigration officer? Yes, we are from the I am from the This is my ID. I have an ID. You don't have one. No. Call an immigration. No. Ẹ̀yin olóṣèlú Nàìjíríà, ẹ̀yin èèyàn mi,
tẹ́ bá wo bọ̀bọ̀ tó ń sọ̀rọ̀ yẹn dáadáa ẹ rí pé ọmọ Nàìjíríà ni àbí tẹ́ bá wò dáadáa pẹ̀lú ọ̀rọ̀ tó sọ ẹ rí pé ọmọ Nàìjíríà ni ó yé yín ó mú ID ẹ̀ ID tó mú dá yín yẹn kì í ṣe passport ID ìlú yìí ni o ID ìlú yìí ló mú dání yẹn o kì í ṣe ti Nàìjíríà o bẹ́ẹ̀ tẹ́ bá wò dáadáa ẹ rí pé ọmọ Nàìjíríà ni ID book ìlú yìí ló mú dání yẹn o náà ibo ló wà yẹn public hospital ló wà yẹn ó fẹ́ wá gba ìtọ́jú ọjọ́ yẹn ni appointment date yẹ ó ti yé ó wá fẹ́ wọlé àwọn operation dùdú látẹ̀rí interview wọn yẹn wọ́n wá dá dúró lójú ọ̀nà pé foreigner ni ẹ padà sí ìlú ẹ ó ti yé now ẹ̀yin olóṣèlú Nàìjíríà ṣe mọ̀ pé níbí báyìí ń sìn tí wọ́n ti ń jà pé ká padà sí ìlú wa yìí kò sí Fúlàní ń bí yìí o Fúlàní ò máa gbé wa pa ń bí yìí o kò sí olóògùn owó tí wọ́n pa àwọn èèyàn bí ẹni pẹ̀dìyẹ o kò sí àwọn kidnappers o ó ti yé kò sí àwọn kidnappers ń bí yìí o tí wọ́n kidnap èèyàn o wọn ò ní bí yìí o kò sí o mi ò gbọ́ rí tó bá kidnap á jẹ́ pé àwọn tọ́jọ́ ń tí wọ́n jọ ń ṣe ètí ò dáná jọ gbéra wọn kò sí kidnapper ń bí yìí o kò sí pé àgbẹ̀ lọ oko wọ́n lọ pa àgbẹ̀ mọ́nú oko ẹ̀yin politician Nàìjíríà níbí báyìí kò sí pé wọ́n kidnap kò sí pé wọ́n jiyàn pa o kò sí pé báyà wọ́n fi olóṣèlú fẹ́ du orí iyò ó fẹ́ du orí oyè ó fẹ́ bọ́ sí president wọ́n ní kó lọ kéèyàn méje wá àbí wọ́n fẹ́ pààyàn ṣètùtù kó tó gu orí ipò ń bí kò sí yẹn o oúnjẹ yapa sílùú yìí o ìlú tí ẹ rí tí wọ́n ti ń bá àlejò jà pé kó padà sílùú wọn yìí ọmọ nílùú ń gba grant o ẹni tí ọwọ́ ẹ̀ ká bí eléyìí tọwọ́ ẹ̀ kọ̀ ká bí eléyìí tó kọ̀ ẹ̀ pé ó kọ̀ ra ṣe bí eléyìí nílùú tó dọ́mọ nílùú ó ń gbowó sí o orí ọwọ́ tó kà yẹn ó ń gbowó ẹ̀ o arúgbó láti 50 years ni wọ́n ti ń gba pension ni wọ́n ti òṣìṣẹ́ ọjọba òṣìṣẹ́ ìjọba òran eléyìí o pé ó kọ̀ pé 50 years nílùú yìí tó dẹ̀ jọmọ nílùú wọ́n ti ń san pension fún ẹ wọ́n ti ń sanwó ọmọ nílùú fún ẹ ọmọ wọn á gba owó títí da 18 years níyà á máa gbowó oṣù lórí ẹ o ó ti yé tẹ́ bá dé ilé ìjọba wọn tẹ́ bá dé gbogbo ibi tó ti ń ṣiṣẹ́ foreigner tó wà ń bẹ ò tó nǹkan kan o ó ti yé ẹ wá wo níbi tó tún ṣe dé ẹ tún wo eléyìí ẹ tún wo fídíò yìí ọmọ Nàìjíríà don deny yẹn pé ID book ló wà lọ́wọ́ ẹ yẹn o tó fi proof pé ọmọ nílùú òun ti pẹ́ nílùú yìí òun dẹ̀ ti ní ID ìlú yìí òun rèé òun lè lò tó wà lọ́wọ́ mi wọ́n deny yẹn òun la ṣe ń pariwo fún ẹ̀yin èèyàn wa náà tẹ́ wà lókè òkun pé mo jẹ́ citizen mo ti ní green card mo ti ní 8 card mo ti ní yellow card òfin lè jáde lọ́la kádé àtiwọ́ àti green card ẹ padà sílé òun ni mo ṣe ń sọ fún yín pé ìjà yìí ìjà gbogbo wa ní a gbọ́dọ̀ rún párúsẹ̀ sí láti make sure pé àgbà ilẹ̀ wa mo ṣì ń bọ̀ mi tí dé now ẹ ti rí òun náà deny ẹ̀yẹn ó ní this is my ID book this is my ID book this is my ID book. This is my ID. I have an ID. You don't have right. No. I have all rights. Are you immigration? You are not an immigration. This is my ID book. And this is my ID book. And then you give me the right. And then You don't have the right. Come and take advantage. No. Only this is my ID book. Only and then kí ló tún fẹ́ àlejò ní àdìkò get out. Padà sí ìlú ẹ. Kọjọ́ ọ̀la àwọn ọmọ wa káwọn ọmọ wa má bàa sọ́fà torí títí ẹ. Ìwọ tó wá open shop sílùú wa tó lóun generate owó àbó òun ṣe a ò fẹ́ àdìkò padà kí àwọn ọmọ wa má bàa sọ́fà àlejò ní ẹ. Ó lóun ID book kí ni àdìkò padà. This is my ID book. And This is my ID book. and then You give me the right. no, you don't have the right. Come and take advantage. You don't have a right. Ẹ ti gbọ́? Only this is my ID book. Only you don't have a right. Ọlọ́pàá wà níbi tó ti ń sọ̀rọ̀ yẹn o. Ẹ tún wo eléyìí. Ẹ tún wo eléyìí. Ibi tó ti ń ṣiṣẹ́ president wọn rèé o. Ibi tó ti ń ṣiṣẹ́ ló tún lọ yìí. Ó tún wọnú ibi tí àwọn àlejò ti ń ṣiṣẹ́. So you all know ukuthi ex-deport isho ukuthina ngithi. I-deport isho ukuthi uma unganaphepha lokuba like kule country ungasi citizen yala ubiselwa emuva la uphuma khona. Let me explain in English. If you are not a South African citizen and you don't have proper documents to be here in this country,
Deport means we are going to send you back home. Ngicela South Africans aweze ngapha nge-order asiqaleni la. Please come closer. Come closer. Hello. Come closer. Where are your documents? If you have passport, raise your hand. Abangana. Ẹ̀yin èèyàn mi, Sherry, if you have passport on sọ yẹn, wọ́n fẹ́ fi dá ẹ mọ̀ ní o. Wọ́n deport. Àwọn eléyìí o, ṣe láwọn tẹ́ ń wò yìí, wọ́n ṣe immigration o. Wọ́n ṣe ọlọ́pàá o. Ó ti yé. Wọ́n kọ̀ kóra wọn jọ bí àwọn OPC Nàìjíríà kí OPC dédé dìde lédi báyìí pé ó yá o ẹ̀yin olóṣèlú wa a ò fẹ́ rí Fúlàní kankan ní ilẹ̀ wa mọ́. Ẹni Fúlàní a ò fẹ́ rí. Ó ti yé. Ẹ get bó ṣe ń bọ̀ lórí ẹ̀ bẹ́ẹ̀ gẹ́lẹ́ làwọn eléyìí náà ṣe rí o. Wọ́n kọ̀ lọ rẹ́gísítà ara wọn as a security kinní kan. Wọ́n dẹ̀ dìde. Wọ́n dẹ̀ bí ṣe rí gbogbo nǹkan tí mo ṣó yìí kì í ṣe pé nǹkan tó ti ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní ọwọ́ lọ́wọ́ 120 èèyàn ti kú láwọn tó jẹ́ àlejò 120 èèyàn ti kú bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí tó ti gbẹ̀mí mì. Lady kan bímọ sínú mọ́tò ó lóyún báyìí ó ń ṣe báyìí wọ́n jù sínú ẹ bá rí bọ́n ṣe wọ́n jù sínú mọ́tò ni mo ṣe ń wá fídíò tí bá ti rí fídíò yẹn màá wá fún yín ẹ̀ rí wọ́n jù sínú mọ́tò ni inú mọ́tò yẹn ló bímọ sí. Ó ti yé ó ń lọ lọ́wọ́lọ́wọ́ mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí ni wọ́n wọlé wọ́n ṣe everything wọ́n ń ṣe gbogbo nǹkan ọlọ́pàá dẹ̀ wà lẹ́yìn wọn but tẹ́ bá rí wọn wọ́n á sọ pé wọ́n condemn ẹ̀ irọ́ ni wọ́n ń pa o mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí fídíò pọ̀ bẹ́ẹ̀ mi lè máa show yín ìgboro ti dàrú wọ́n jẹ́ kó yé wa pé fúnra wa la máa fi orílẹ̀-èdè yìí lẹ̀ kò ní sẹ́ni tó máa sọ fún ẹ pé ó yá ìgbà tó ṣì ń sọ pé xenophobia náà ń bá yín jà eléyìí ò sí jà wọ́n ń gbaṣẹ́ lọ́wọ́ everybody ibi tẹ́ ń wo ìbáyìí sí ilé iṣẹ́ ni ibi tó ti ń ránṣọ wọ́n kó gbogbo wọn pátá tó bá ti débẹ̀ tó bá ti bèèrè pé ìwọ àwọn ọmọ nílùú mélòó ló wà níbí láti pé ọmọ nílùú wá ní kó step sẹ́gbẹ̀ kan ìwọ tó jálejò wọ́n á rọ ẹ sínú mọ́tò lẹ́yìn kámẹ́rà wọ́n á fi lílù bà tẹnìyẹn jẹ́ wọ́n máa pa kámẹ́rà wọn wọ́n á wá lu nonsense wọ́n gbá bọ̀bọ̀ kan ọmọ báyà ọmọ Zimbabwe àbí kíní wọ́n gbá ẹnu ẹ̀ mọ́ mọ́tò lójú ẹsẹ̀ yẹn orí ẹnu ẹ̀ wú tó yìí ẹnu ẹ̀ wú tẹ́lẹ̀ wọ́n pa kámẹ́rà wọn ó ti yé so now ẹ̀yin èèyàn mi ṣé wá rí àwọn tá à ń sọ̀rọ̀ èyí nílùú tá a sọ pé wọ́n ti ń bá àwọn àlejò jà yìí ẹ̀yin èèyàn mi kò sí Fúlàní nílùú Ìṣẹ́ Fúlàní agbénipa kò sí ń bí àlejò tí wọ́n sọ yìí àlejò kò pọmọ nílùú o kò síbi tí crime ò ti sí ní pé bá kọ́ para wọn kọ́ ṣe yẹn o ó ti yé àlejò kò wá síbi àwa ṣe business ni àwa ṣe gbá àwa ṣe business àwa ṣe gbá àwa ṣàwo ni ó ti yé but wọ́n sọ pé àwa ń gbaṣẹ́ wọn ẹ ti rí wọn bẹ́ẹ̀ àwọn tí ò bá ṣe kinní wọn á kó wọn sínú kinní so àwa ń gbaṣẹ́ wọn àwa gba gbogbo nǹkan wọn ó ti yé so now wọ́n bẹ̀rẹ̀ sí ní deport everybody àwọn eléyìí wọ́n ń ṣe àwọn guys tí mo fún yín yẹn ẹ̀yin èèyàn mi wọ́n ń ṣe immigration o wọ́n ń ṣọlọ́pàá o kì í ṣe òṣìṣẹ́ ìjọba ni wọ́n o wọ́n kọ̀ dìde láti gba ilẹ̀ wọn padà lọ́wọ́ àlejò wọ́n dìde láti gba ilẹ̀ wọn padà lọ́wọ́ àlejò níbi iṣẹ́ wọ́n lé wa lọ hospital wọ́n sìn wọn ò fẹ́ rí wa ń bẹ̀ wọ́n ti employ wọ́n ti kó àwọn sójà tí wọ́n síbẹ̀ ẹni àlejò tó bá rí báyìí wọ́n á fi lílù ba yí ẹ̀ jẹ́ wọ́n á kán ẹsẹ̀ tí ò dẹ̀ sẹ́ni tó máa mú wọn ọlọ́pàá wo ló fẹ́ rìpọ́ọ̀tù fún ọlọ́pàá wo ló fẹ́ lọ bá pé ẹni kán ẹsẹ̀ àfi tọ́lọ́pàá ìbá tún máa wo á tún wo ẹ̀gbẹ́ á tún wọ̀ tún wò sí pé ṣé àwọn èèyàn ò rí un á tún fi búùtù dá ẹsẹ̀ kejì ṣí ẹsẹ̀ kan ló kọ́ pókọ̀ ó tún wá fẹjọ́ yẹn sùn á tún ṣe kí ni o àwọ̀ tó àwò sí á tún fi búùtù dá ẹsẹ̀ kejì àní kó o padà sí ìlú ẹ kọjọ́ ọ̀la àwọn ọmọ wa lè dá nígbà tẹ bá dé tẹ kóra yín tẹ pọ̀ bí eléyìí tẹ bẹ̀ sí ní gbaṣẹ́ wa tẹ ẹ̀ ṣe everything ọjọ́ ọ̀la àwọn ọmọ wa ń kọ́ báwo ló ṣe fẹ́ rí ìtàn ń jà fún nìyẹn o wọn ò fẹ́ kí àlejò